Hallelujah. Amen. Hallelujah. Amen. Hallelujah, hallelujah, hallelujah. Amen. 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 Ogun ni fun Olorun loke orun. Oruko Jesu. Oruko la Jesu. Ni agbara nla ti Jesu Kristi. Oba angeli oba awon eniyan. Alagbawe gugu eda. Olorun iya lenu. Olorun to njo wa loju to nya wa lenu. Olorun iyanu wa. Olorun ipese. Olorun ife. Olorun ibukun. Olorun ti ki ko ayan fe sile. Olorun ti ki doju ti awon omo re. Agbani lagbatan. Asoro eni dayo. Mimo mimo ode orun. Alagba wi imole. Olorun ododo. Ni oruko Jesu. Gba ope wa. Ni oruko Jesu. E gba yin wa. Agbe yin ga ni oru kelu. Oru keji le logbon. Adupe be ti ba wa bere. Adupe be si n ba wa lo. Adupe owo anu yin en na jade. Adupe owo ife. Adupe ibukun to tayo. Adupe ibukun to gboro. Adupe owo ife te n fojojumo na si wa. Ni oruko Jesu Oluwagba ope ko gba yin wa. Adupe te mu agaju isoro wa lo. E mu agaju ogun aye wa lo. E o fi wa sile nigba kankan. E o je ko ju ti wa. Imo bi awon eni bi e o je ose. Irukiru iru ota e je ko jo. Idimo lu ati igbimo okokun. E je ki won ori sese lori aye wa. E mu wa lati pade ipa. Isegun de isegun. Ati ogo wonu ogo ni oruko Jesu egba ope ke sigba yin wa loruko Jesu egba yin ke gbo pe wa alaanu wa olorun igbala wa olorun ododo wa olorun ta feyinti olorun to dun sumo olorun to dun tele olorun to dun sin Olorun to dun feyinti. Olorun to dun gbekele. Abanirin mo dale oro to so. Abanirin mo dale majemu. Oba to n lo siwaju wa. Oba to n keyin wa. Oba to n ba wa wo bi to le. Oba to n ba wa de iku. Oba to n ba wa de aisan. Oba to n fun wa ni segun lori iku. Lori aisan. Lori idamu o fun ni isegun lori ogun aye wa gbogbo ni oruko Jesu Kristi e gbo pe ke sigba yin wa e je ka sunkun e je ka dofo e je ka darukiri olorun o ma se o anu re la ri gba bi ko se pe o ba ko le na awon to nkan se lasan ni bi ko se pe o ba pa ilu mo ah ohun to n so lu ofo ni olorun mo se won jiji asan ni won jiji ofo olorun mo se to je ka sonu o pa wa mo logan joru o pa won lo ro kutukutu gbomo gbomo aye ojo gbe wa lomo kewe kewe aye oku wa kagba kagba oku wa olorun o ma se ninu ogo wo olorun lati nsanra inu ogo re lati yan inu ogo re lati nsun gugu olorun anu ose o anu larigba ki se pa be ni ki se agbara wa
ota iba ti pa wa je okuku ba ti se wa nibi sugba ranu gba olorun to laanu ese olorun olori ofe ese oba to nba wa te ota mole o ba wa te iku te aisan te arun mole o ma se opopo popo o se anjade layo ase npada lai lewu o se olorun wa ni oruko Jesu e gbo peke sigba yin wa nje amara wa elese ni awa nse otito eyo kan ko si ninu wa alagbawi ni oyo olorun abe o ninu anu re oluwa dari ese wa juwa oluwa dari ise dede wa juwa ese ninu irin wa iwo oju wa iru wa ba tin soro ba tin wuwa ese igberaga oju igberaga okan igberaga ninu oro ese igba ogbo to ese gbigbe leran ara gbo ju iwo olorun lo ese gbigbe eran ara leke rire iwo olorun sile ese ifi iwo olorun siwaju on gbogbo ni oruko Jesu oluwa dariji wa oluwa dariji oluwa dariji oluwa dariji ninu anu ni oluwa dariji orukeji le ni ogbon re anu re la fe anu re la toro ni gbogbo bi ta ti jin si ra ese ni bi ti ese ti bu wa mole nibi ti ese ti gba aseyori lowo wa nibi ti ese ti da wa pada seyin loruko Jesu oluwa faanu gba wa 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 inu ese na loyun wa inu ese na bi wa si otito eyo kan ko si ninu wa a o lawi jare waju wo olorun a o ni nkan sogo gbogbo dodo wa akisi o akisa elegbe da ju dodo wa lo anu la toro fun bo ba nsami ese tani o duro laarin wa ko sen to le duro oluwa dariji awa tan bi ninu ese ta dagba ninu ese ore ofe la mo rigba idi e la bi ore ofe la ti toro anu be eyan ba ra anu gba la bi ore ofe ko sin ti o le rigba lowo olohun a bere anu la bi ore ofe ta rigba oluwa fa anu dariji wa olorun fa anu gba wa a kepe iwo olorun gbogbo agbaye olorun agbaye iwoda iwo la kesi loru kejilelogbon yi abebe faanu oluwa saanu fun wa laarin ipade lowolowo olorun sokale saarin wa oluwa sokale saarin wa pelu owo agbara to ga pelu owo agbara to tobi olorun e sokale eyin la ba ni gberu eni fuye akepe yin loru oganjo yi oluwa e sokale saarin wa pelu owo agbara pelu owo atunse pelu owo ibukun pelu owo igbega pelu owo orire pelu owo itusile pelu owo aseyori olorun sokale saarin wa oluwa sokale pelu agbara to tobi oluwa sokale gbogbo bi to ba sokale si gbogbo bi to ba ti pejo iyipada ma nwa nbe aseyori ma nwa nbe itesiwaju ma nwa nbe ibi to ba ti wo ilekun ma nsi ni akepe wo olorun loru yi o ya sokale saarin wa a fe ri ifarahan re a fe ri owo iyanu re a fe ri owo agbara re oluwa
sokale saarin wa akepe olorun igbala oluwa ro wa ni agbara aye ti mo wa mo aye ti mo mo wa a le sogun mo a le gba egbe kegbe mo ah won mo wa mo olorun a o lagbara mi mo gbogbo aye mo won mo wi pe oko iwo olorun la nro ona re la nto ibi to fese wa le la nfese le a o ba o so ba je ba emi okoko kan mu le je nkan kan iwo olorun la baduro iwo olorun ta baduro akepe o oluwa ro wa ni agbara agbara re lo le gba ninu ogun agbara re lo le yo ninu wahala agbara re lo le ba se ota je e mo sami abere agbara gbogbo okan tin be nu pejopo yo olohun oluwa ba mi ro won lagbara oluwa fun won lagbara agbara ti pa aye o le ka so mo pa agbara awo olohun ni pa aye o le ka tori wo olohun gan lo da aye ato gbogbo to wa ninu aye iwo lo lagbara lorun ataye ah akepe iwo olohun to ni gbogbo ipa iwo to ni gbogbo agbara o lagbara ju aye lo o lagbara ji eyan be lo iwo lo fa lagbara aye laye so o lagbara ju alagbara aye lo akepe o fun agbara re abe o ninu agbara re gbogbo iko gbogbo okan gbogbo eniyan gbogbo ta jo n sami loru oni oluwa ba n ro eniko kan wa lagbara atawa atile wa ataya ati oko ati awon omo wa ati olubagbe ile wa gbogbo awon afenifere wa ah oluwa ro won ni agbara egba agbara eyin eyan won yi agbara olohun ni agbara to mo nsilekun la agbara to mo nlana abayo agbara ti mo nsegun fun yan agbara ti mo mu ni bori ogun agbara ti mo te ota mo le nwaju eyan agbara ti mo mokukun teriba egba agbara nbi te wa ki olohun o ro olagbara agbara tori re ki gbabode agbara ti alapeta o le ri sese agbara ti nba ti ndana so eye mi okunkun ti nke ni ayika ati ayida ni agbara wo olohun agbara to njo bi ina to njo bi ina agbara re ni mo ran bi orun iwo lo do orun ku se to to be lati ri fe won wonu osupa mi ori ba ma le n to wonu orun re iwo lo wo orun ni ina o wo lagbara ku se sumo agbara to ran bi orun oluwa gbe wo wa ro wa lagbara fun wa lagbara agbara to mo n da ibi ota pada si agbara to mo n ba ero kero ero awon eni bi je gbogbo igbiyanju eni bi ete won agbara ti mo n ba je ani agbara iwo olorun alaye agbara re nikan o oluwa ro wa lagbara oluwa ro wa lagbara oluwa fun wa lagbara ibi to wa yen kagbara olorun o ba le o nbe o sami ni kagbara olorun o wo bi to wa yen agbara olorun o ya wole wa ibi tawon eyan won yi wa agbara olorun o ya wo ago ara won be ni seke seke mo ja agbara olorun ko wo ago ara re ide ara re ko mo ja agbara olorun ko ko lu awon omo re ide ara awon omo re ko mo ja agbara olorun ko ko lu oko re ide ti nbe lara re ko mo ja agbara olorun ko ko lu aya re ide ti nbe lara re ko mo ja ide mo ja agbara ti n ja ide ota agbara olorun niyan gbogbo okan to wa nu pejopo yi atawa ati le wa agbara olorun o ya la gbo koja la gbo ara wa koja la ile wa koja la ipin wa koja la iseda wa koja la irin ajo wa koja la idawole wa koja agbara olorun o ya bere ise laye wa bere ise ibi to ye ko je ona ti aye ti soda ginju mo wa lowo agbara olorun labe koja ina labe koja agbara olorun labe koja gbogbo bi to ye ko je ona sugbon ti aye ti so di aginju ina labe koja
ina Olorun labe koja ina labe koja agbara Olorun labe koja Olorun o koja tani o so bedagin ju ku seni na lai lai Olorun iwoda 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 gbogbo bi to ti ye ka rire ti aye ti so di budo ogun fun wa agbara Olorun labe koja li proso tori kanda yaba ibi to ti ye ka rire gba aye ti so be di budo ogun mo ke pe iwo Olorun agbaye aye o gbodo so bi re di bi ogun fun wa ma ori ka dori kaida yaba mo ke pe Olorun gbogbo agbaye Olorun to fi emi pamọ sinu eje eniyan o Olorun iwo da iwo lo gbe nkan sinu eniyan ti n fọ nta ye o le fuju kan mo ke pe o ninu ola re mo ke pe o ninu agbara re gbogbo ibi to ye ka awon eyan won ti rire nla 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 gba sugbon ti aye ti ota ti so di budo ogun Olorun koja nbe pelu agbara re Oluwa koja pelu agbara nibi to ti ye ka rire gba ti ota ti so di le ogun agbara Olorun koja nbe agbara Olorun labe koja agbara Olorun koja nibe agbara Olorun labe koja ota o to be nigba ti Olorun ba rin won jowo eni omokunrin elemi esu ara gadara ori Jesu Kristi nkoja bo emi aimo inu re ferefe emi yen fo jade emi yen tu jade o tu lo agbo elede ori Jesu nbo ni mo ran jade Jesu o mo ran jade Jesu o mo ran jade Jesu o Jesu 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 Oya rin koja ibi to ti e ka rire nla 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 gba ibi to ti e ka nu odide ibi to ti e ki bukun o po ah oye ka mo damu ko ye ka mo tira kan bi telomi tin tiraka amo mo Olorun to don gbogbo so wa gbagbe awa yan fe ni olo ni gbagbe wa lo wi ranti majemu re lori wa omo kinu ni mo shalai ni tebi mo pa awa ta fe o ta nwa o la ni shalai lo n to da iwo da Olorun gbogbo bi to ti e ka won eyan won di eni nla to ti e kan dani ebukun to ti e kan dori apesin sugbon to ta ti so di bi eru Oluwa rin koja pelu agbara Oluwa rin koja pelu agbara rin koja pelu agbara ajule fun gbogbo ore to ye ko ri gba to ri gba Olorun gba fun o e mo ijule akope e foko won le e fi ogba jara won le e fi ogba olifi won le ida owo ohun ogogun ogbogun ogororun won lo ni la won mo da pada mo ran Olorun sin yin o gbogbo en teto awon eyan won I wa lowo e eto yin lowo enikeni to wa loni ko Olorun o gba fun yin o re to re gba o shami awon oluranlowo ti dide bayi o re to re gba lowo oluranlowo ayan ma aye re o re to re gba o lowo eni ti o ran lowo ti o gbori re oke taran si o re to re gba lowo alanu irin ajo re eni taran lati bo gberu ayan mo re dori o ra nu gba o ma rire re gba bi Oluwa tan be temi en be laye o ni fi bayi pari odun o mo layo lo fi pari odun inu ola lo fi pari odun ti pari odun inu oro lo ti pari odun inu ibukun lo ti pari odun inu alafia lo ti pari odun inu igbe lori soke lo ti pari odun o ni faisan pari odun o ni fidamu pari odun o ni fewon pari odun o ni wakisa pari odun o ni makoronu odun o ra nu gba o ma ra nu gba wa ra nu gba wa ami yin o si nbi bole wa se nsun ni edide edide edide
e se apade ile meji meji o ra anugba loruko Jesu lo ra anugba loruko Jesu lo ra anugba loruko Jesu lo ra anugba apa eyin ti awon eni bi fi ge o je eyin awon emi okunkun lara re Oluwa yo kuro apa won lara re Oluwa di oju ogbe na apa wo lo nbe lara eyin eyan won yi apa eyin awon emi okunkun won ti fon orosi e lara oro emi okunkun tun bi ton ti ge oje Oluwa oya oya pe oro ijade Oluwa pe jade Oluwa pe jade Oluwa pe jade Oluwa pe jade oro odi ta so ninu afefe papa julo ni oganjo oru lone Oluwa tuka shamini babare ni keni tu soro odi si aye yin ni oganjo oru mo du Olorun kejilelogun yi gbogbo oro odi na mi o fe mo ye odun tan ti so mo duro ninu agbara Olorun mo pe Jesu oba mi to fon la lo na ti na ju ti gbe osirun mo pe ninu ola mo pe ninu agbara re mo pe ninu ogo re mo pe Olorun ninu ase gbogbo en ta fi gegun oganjo oru ta fi o se pe papa julo loganjo oru loru ona ni ko gbodo doru ola oro odi ta so si ologanjo oru Oluwa tuka gbogbo en to gun oru nbaja ogun oru lara re ko fo jade ogun ti ki je ko loju orun to fe ya on were ogun yen lara re fo jade ogun ti ki je ko loju orun to fe ya on were to fe da o lori ru o ya fo jade ogun to fe ya oni were ogun yen fo jade ko je ko le sun loganjo oru mo o fo jade o fo jade emi gbese lara en to wa emi e jade nbe mo pa lase loruko Jesu ti Nazareti gbogbo eyin eyanwo ni won ti pa ila atelewo yin re atelewo Yoruba ni won ba la amen to ko sugbon ninu ajo emi eni ti won ba ti pa ila owo re re ko si to le mu to le mu lamuye ko si to le se lasiyori mo ran Olorun si atelewo re gbogbo asiyori tan ti yo ninu ila owo re Olorun da pada fun e Oluwa ma da pada ma da pada ma da pada orere ta ti mu orere ta ti yo orere ta ti gba lowo enike ninu pejopo e papa julo gbogbo en ta ti pa ila atelewo re Oluwa tun ila yen ko Oluwa tun ko tun ko Tunko, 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 Oluwa tunko, Oluwa tunko, Oluwa tunko. Mo kepe Olorun agbaye o, iwo igi oran. Etan gbin tori awon ayan fe, Oluwa fa tuti gbogbo ti gbogbo. Igi ti nse so banuje. Igi to se pe bo ti nruwe logun aye yin po si. Gbogbo igi ara o ya ya igi ti gbogbo ti gbogbo igi o ya ya lule ara Olorun ya igi lule ora anugba ora anugba ori anugba o ma ra anugba tile tile re ora anugba ohun to n ba o leru yen lori re gan loni lora anugba ohun to n fu e laya loni lora anugba ohun to n pa elekun loni lora anugba ohun to n ba o leru loni lora anugba ohun to n pin e loju lori re ora anugba Olorun o siwe iranti kan e Olorun o siwe anuka o ni fara sinuku ara re to n be nu re o ri da ore re to da wole Olorun o mu osasiyori o ni saseti laye o ni jiya imodi o ni ku sinu ogun o ni fogun logba mo mo lo ni fogun logba mo o ni fogun logba mo o ni fogun logba mo
ona re o la o ra nugba o shamire o ma ra nugba loruko olorun awon mogun o ra nugba ni waju eniyan gbogbo o ra nugba ni waju eniyan gbogbo o ra nugba le toku kodun ipari anu o fon laye re anu o soro fun e anu o gbe oga anu o gbe ojade anu o silekun fun e ilekun e ma nse o oluwa lo wi be o e ma nsi eyin ilekun orire e ma nsi ilekun opportunity la e ma nsi ilekun ise rere e ma nsi ani ilekun ise rere e ma nsi ilekun ise rere e ma nsi ilekun ise rere e ma nsi ibi ti won ti ko ele ti won ti korira re bibeli ni to be ti enikeni o koje laarin re olohun o so di ogo ayeraye ayo irandena majemu oro yi ko se laye mi ati e olohun so wa dogo ayeraye olohun so wa da yo irandena mo gbadua fun yin lati oni lo bibeli wi pe ire ati anu ni yo ma to mi leyin ni ojo aye mi gbogbo mo gbadua ire ati anu olorun yo ma to aye yin leyin ki se lojo kan o ni gbogbo ojo aye yin gbogbo mo gbadua o ni rogun akoba le to ku kodun ipari eni ti o ko ba o oro to mo wo mese loruko Jesu o ni ba won pade laye o ogun ejo mo gbadua ti wa ti le e o ni rogun ejo o bi olorun ti wa temi e wa laye o ni sunkun ojiji ni waju eni ti agbero ti emi ati e ti jo duwo waju e loru ita daarun moju yi ire ni o to wa lowo ore to ti odo olorun wa o ma ri ti e gba ibukun to ti odo olorun wa o ri ti e gba mo gbadua iwo to n bere fun okun pe ko olorun da okun re pada okun to ti sonu lara re ki olorun ko da pada fun o okun re to ti sonu ki olorun o da pada fun e okun re to ti sonu ki olorun ko da pada fun e lato ni lo sa lato ni lo ma lato ni lo eyin ore mo gbadua ohun rere tuntun kọlọrun o fi ta olore o ro tuntun gba lowo olorun ojojumo ni olorun ma nda ohun tuntun ohun ni alara madamada alara meshe meshe mo gbadua o ni seju kan ara tuntun tuntun o ri nkan tuntun gba koṣu to pari ki oṣu to pari gbogbo eyin tire aye eyin wa lowo olowo adani duro olohun o gbare yen fun e adani duro aye yin loruko Jesu ire yin to wa lowo kọlohun o gba fun yin lowo e gbogbo eyin ti balogun paase emi okuku ti dena adura yin mo ran ina jade bayi gbogbo idahun adura yin ta ti de lona ina oluwa ko tu adahun adura yin le o ra anugba o bi olorun se wa temi e wa laaye mo lo ma ra anugba ona bayo yo si la fun e ohun tuntun yo wa o wa ire gbogbo yo ma to e wa okan re yo si bale ileri gbogbo tolorun se fun e gbogbo e ni o se o ni fara sinuku ero bi imo bi alaabi asotele bi oro odi ko ni se mo e lara mo adupe po gbo ogun foruko re Jesu Kristi oluwa to lugbalawa amen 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 loruko nla ti Jesu haleluya nla meje si olorun oya o haleluya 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 ogo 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 feel money.